omo Yoruba e mo ko rire Olawale omo la Oluwa jipo lo Jesu tantan ni mo so fun yin lana mo ni lokan kejeji ni ngosi mo ki wa lo sile baba to bi wa lomo mo de lo ni ngosi mo re le o mo ki fe oye ni bi ojumo ti gbe mo wa saye ni mo ki laga na o amo lo ni ngore le baba mi to bi mi lomo le baba ti wa lo yo ala ofe ojo pa sekere mo di atiba iyan ni le siyan bola oluku ewu ladigbo oro omo atiba omo kuti ko le pa marun taro le se omo foto fo gbodo gbede eyin lomo ran miyan o o o fodo fodo o fodo fodo o fo yara fo kanga nile baba to bi yin lomo aya gbogbo omo aya mo ko rire oyo alaafi ojo pa sekere modi atiba eyin lomo lade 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 o lade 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 o mo lade alajiku ni baba mo dero de nile baba to bi yin lomo ayo ni gbigbadu oran seli seyikule eleyikule o teleyikule o gbodo ji aje be ni won gbodo tu danu aji se bi oyo la ari oyo ki se bi baba eni kankan le baba to bi won lomo ogun ojajaja ko ja yo oyo re o nga ya o eyan mo e mo po rire mo mo ki olawale omo la oluwa ajipo lo jesu tan toro babo re de ba bede le gbo seti sati subscribe o see youtube page yo subscribe and turn up every day and moment ezi mama wi pe ede yoruba o dara dada tele o e ko